Ẹ kí hallelujah. Ẹ̀yin ni Ọlọ́run káàkiri orúgun mẹ́rin àgbáńlá ayé. A kí yín ní orúkọ Olúwa. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi. Yóò dára fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run tó dá ọ̀run àti ayé, a gbé ọ̀gá ṣe ọlọ́ba torí pé ìwọ ni Ọlọ́run. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ fún tèmi, ẹ̀mí wa bá wa sọ̀rọ̀. A fẹ́ gbóhùn rẹ látòkè wá. A fẹ́ kí ìwọ fúnra rẹ kó fi ọ̀rọ̀ rẹ yé wa. Kí ọ̀rọ̀ rẹ kó sì gbin irúgbìn rere, kó so èso ọgọ́rọ̀ ọ̀run, kó bọ́ sí ilẹ̀ rere nínú ọkàn wa. Nípò gbogbo ká jẹun tó fẹ́ ká jẹ́, ká sì bọ́ jọba ní ìkẹyìn tó dá gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo kí yín lẹ́ẹ̀kan sí wípé a kú ọ̀sán, a kú òwúrọ̀, a kú ìrọ̀lẹ́ níbikíbi tí ẹ ti ń wò wá. Ọ̀rọ̀ Ọlọ́run tí ò ní, òun náà ní ìtẹ̀síwájú ohun tá à ń bá bọ̀ láti àná, èyí tó sọ wípé irú àkókò wo gan la wà. Àmọ́ irú àkókò bí èyí, àkókò tí a wà, àkókò tí mo wà, àkókò tí yẹ wípé o nílò ẹnìkan, èmi náà nílò ẹnìkan láti kó kọjá láti ṣàṣeyọrí nírú àkókò bí èyí. Àkókò tí yẹ wípé gbogbo ènìyàn kò fẹ́ dàbí ìgbà tí yẹ wípé kò yé wọn mọ́. Àkókò tí yẹ wípé gbogbo ènìyàn ti ṣá Ọlọ́run tì. Àkókò tí yẹ wípé ọ̀pọ̀ ènìyàn tí ẹ ti sọ wípé tọlọ́run bá wo ẹja kókó wówó iná ká kọ́ ṣe owó iná tá bá rówó iná ṣẹ̀bọ́ náà náà fi sìn. Àkókò tí pé àwọn èèyàn wo ojú rẹ̀ wọn wo ojú Ọlọ́run mọ́. Ẹ̀yin olùgbọ́ mi, mo gbàdúrà àkókò yìí ò ní gbà wá lọ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká sáré wo Epísítélì kìíní ti Jòhánù orí ìkejì ẹsẹ̀ kẹfà sí ẹsẹ̀ keje. Epísítélì kìíní ti Jòhánù orí ìkejì ẹsẹ̀ kẹfà sí ẹsẹ̀ keje tó sọ fún wa wípé ẹni tí ó bá wípé òun gbé inú rẹ̀, òun náà pẹ̀lú sí yẹ láti máa rìn gẹ́gẹ́ bí ó ti ń rìn. Ẹni tó bá sọ pé òun gbé inú Ọlọ́run nírú àkókò bí èyí, ó yẹ kó máa pa òfin Ọlọ́run mọ́. Ẹsẹ̀ keje sọ pé ẹ̀yin olùfẹ́, kì í ṣe òfin tuntun ni mò ń kọ̀wé rẹ̀ sí yín, ṣùgbọ́n òfin àtijọ́ tí ẹ̀yin ti ní lé àtètèkọ́ṣe. Òfin àtijọ́ ni ọ̀rọ̀ náà tí ẹ̀yin ń gbọ́. Mi ò mú nǹkan fún yín wá tó yàtọ̀ ju òfin àtètèkọ́ṣe èyí tí o ti mọ̀ lọ. Èyí tó sọ wípé fẹ́ Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ. Nírú àkókò bí èyí, fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ. Ṣe ohun tí Ọlọ́run fẹ́ kó bá lè ṣàṣeyọrí nírú àkókò bí èyí, kó má bọ̀ kó máa sáná ní káàkiri nírú àkókò bí èyí. Èkejì tó dàbí ẹ̀ náà ni wípé fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Tó bá fẹ́ Ọlọ́run tó fẹ́ ọmọnìkejì rẹ, ò ní ṣe bí sí ọmọnìkejì rẹ. Ò ní lu ọmọnìkejì rẹ ní jìbìtì. Wà á gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu, wà á sì ṣe ohun tí Ọlọ́run fẹ́. Àkókò yìí yóò sì yẹ ọ́, yóò sì dára fún ọ. Mo gbàdúrà òfin àtàgbà láti ṣe ìfẹ́ Ọlọ́run láti rìn ní ọ̀nà rẹ̀, kó Olúwa kó fi fún ọ.